ìyá àjàràbùkà ẹ máa jẹ ìyà ní tí Jésù máa fi dé. Dorcas ọmọ ní ẹ̀jọ̀ ṣáná sí láòdì yẹn. ṣe rí ẹjẹ́ sọ kínní kan fún yín lórí social media yẹn. A mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ o. Ẹ má fẹ́ kọ́ tọ́nà fún wa o. Bẹ́ẹ̀ ṣe ní tó ń gbá lórí yín ló ṣe ń gbá lórí àwa náà. The libeling of Mommy GC on this social media platform will not be accepted. Listen, ìyá àjàràbùkà, a mọ àwọn ìyá rere lórí social media. We know the good mothers, we know the good women lórí social media. Kì í ṣe bí irú tiwọn. Ìwọ ò ní nǹkan kan ju kó bá yé èèyàn jẹ́ ni. Ìwọ ò ní nǹkan kan ju kó bá yé èèyàn jẹ́. Nobody has come as of today. Kí ni date ni náà? Today, is it not 18 or 17? Nobody has ever said that Mommy GC scream ó ṣe anything tí ò ní ara. Mi lọ wo review wọn. Gbogbo ẹ̀ pátápátá mo lọ wo. Tí bá dẹ̀ lọ wo review, mo máa lọ wo àwọn 1-star review, mi ò kí ń wo 5-star. Nobody. Ẹ dẹ̀ mọ̀ bí social media ṣe rí náà. O ò lè mọ̀ ṣe lójú ọmọ aráyé náà. Nobody. Mommy GC is not somebody tó máa fi wọ́lẹ̀. Àwọn eléyìí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Look at her skin. Sherry spot ẹ̀yọ̀ kan mẹ́. Kò máa ń lo filter. Mommy GC ò máa kí ń lo filter. Kò máa ń ṣe oníkírìmù tó ń lo filter tó fi ń polówó ọjà. Àwọn yẹn máa tún yàtọ̀. Ẹ máa rí bó ṣe mọ́ lóló báyìí ni. Ẹ máa rí bó ṣe mọ́ lóló bí ọmọ jòjòló ni. Ìyá àjàràbùkà, ẹ bọ́ síbí báyìí. Ọmọ ọ̀sán ní ẹ máa àtẹ̀ní sọ pé kẹ́ kókó báyà yín ẹ̀yìn bára yín ẹ máa gbà pọ́npọ́ lórí. Ẹ jáde. Mommy gbé bọ́dì tẹ́ bá mọ̀ pé Yèyé Kúdí ṣe fídíò kan. Mo ti analyze fídíò yẹn tẹ́ bá wò ẹ lọ́wọ́. Tó sọ pé cream Farida tí mọ̀mọ́ wọn aṣabikiri tó ń polówó. Pé cream Farida bára òun jẹ́. Wípé ó ba gbogbo ọwọ́ òun jẹ́. Wípé in fact òun mọ iye tó ń lọ ná láti fi tú ọwọ́ òun ṣe. Pé dark knuckle cream lòun sọ pé òun ní ìdí o. Kìdẹ́ ṣe pé òun lọ rà lọ́dọ̀ òun fún ara ẹ̀ ló fóun lọ́fẹ̀ẹ́. Òun mọ̀ pé ó fẹ́ wá fi ara òun ṣe experiment ni. Ó ní bọ̀ ń gbé jẹ kí ní ìdí ṣẹlẹ̀ for a long time ago. She did not say anything. Ó ní Farida bẹ́ òun pé kóun jọ kóun pa òun sílé kóun má pa òun síta. Pé tóun bá lọ sọ anything wípé ọjà òun máa bàjẹ́. Yèyé Kúdí kàsára. Ó lóun improve, òun work on herself. Ìgbà tí ìjà wá ṣẹlẹ̀ láàrin Yèyé Kúdí àti Farida, àṣeyàn tó ti bo àṣírí ẹ̀rí Farida, gbogbo ọ̀rọ̀ tó sọ sí Yèyé Kúdí yẹn bó ṣe fi Haúsá ṣépè tó fi gbogbo ẹ̀ ṣépè. Kò yẹ kó ṣépè since tó ti jẹ́ pé aláṣírí ẹ̀ nìyẹn bí nǹkan tẹ́ ẹ̀ fi gbọ́n nìyẹn. Since ó jẹ́ pé ìwà àti Yèyé Kúdí number 1 ti kọ́kọ́ ṣàbòsí Lárìtì náà. Number 2 ó láṣírí ẹ̀ lọ́wọ́ tó ń gbé kúrán tó fi ń ṣépè fún. Yèyé Kúdí wá fi ṣe pé ọ̀rá fọ ọ̀rá ni. Gbogbo àṣírí kinní tó wà lọ́wọ́ ẹ̀ ó tú gbogbo ẹ̀ síta kò tí ẹ fi kọ́kán eléyìí gan tá a mọ̀ gan lórí social media. Ọ̀rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn die down. That was like 2 weeks ago. Ọ̀rọ̀ yẹn die down, everybody move on, àbí? The next thing tá a máa rí ìyá ò ṣe wọ́n yìí ló bá jáde. Ó ní gbogbo ìgbà tọ́rọ̀ yẹn hot lórí social media ìyá ò jáde. Nǹkan tó sọ ní pé tí Farida bá fẹ́ kóun jà fún un kí Farida lọ ṣe kíni kó wá san owó ìjà fún un pé owó vendor ló ń san kò san owó ìjà. Fast forward to today, mọ̀mọ́ wá jáde lénìí. Mọ̀mọ́ wá ń sọ pé gbogbo nǹkan tí Yèyé Kúdí sọ àràbù ni. A jẹ́ pé mọ̀mọ́ ti gbowó vendor ṣó ti yé yín àbò wọ́n ti san owó ìjà fún mọ̀mọ́. Mọ̀mọ́ sọ pé Yèyé Kúdí ra àràbù fún Farida tí gbogbo á dẹ̀ mọ̀ pé Yèyé Kúdí is not the only one that complain about Farida's cream bó ń bara àwọn jẹ́ o. Tí gbogbo á dẹ̀ mọ̀ pé Yèyé Kúdí ò ra àràbù. Bẹ́ẹ̀ ni ibi tí èèyàn ò sí Ọlọ́run bá wà mẹ́. Mọ̀mọ́ wá sọ pé mọ̀mọ́ ṣá sọ̀rọ̀ bẹ́yẹn pé Yèyé Kúdí ń jealous Farida mi mọ̀ kọ́ tó ń jealous ọ̀fẹ́ gbà kí ni Farida ní téèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. I don't understand. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa ń jókòó tẹ máa ń pè billionaire trillionaire tẹ ẹ̀yin náà nìkan náà lè fẹ́ bá yé ẹ̀jẹ̀ torí ẹ̀yin lẹ bàgbéyàwó Farida jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ bàgbéyàwó ẹ̀jẹ̀ ẹ̀yin lẹ yẹ kó farabalẹ̀ fún bọ́dà skọ̀rọ̀
ẹ̀yin lẹ sọ pé kó má wọrí ẹni títí bọ̀bọ̀ yẹn bá ṣe kó wá gbé fún yín torí ẹ̀ ló ṣe ń download voice message fún yín. ẹ̀yin lẹ bà ìgbéyàwó ẹ̀ jẹ́. Yekudi debunk bí Yekudi ṣe debunk mo gbé bọ́dì náà jáde. mo gbé bọ́dì sọ pé Yekudi ẹ̀ parọ́ cream Farida ṣe báyìí fẹ́mi náà. bí màmá ṣe jáde ni ẹ máa gbọ́ pé kí ni màmá sọ. màmá sọ pé cream wọn mi GEC ló bara gbé bọ́dì jẹ́. wọn mi GEC ìgbà wo wọn mi GEC ṣẹ̀dẹ̀ orí social media years wo làwọn èèyàn ń sọ ẹ̀. wọn mi gbé bọ́dì òrà cream wọn mi GEC rè náà. ọlọ ṣe rí ibi nǹkan tẹ fi ń ṣe nǹkan tá láì mọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀ jù. wọn gbé bọ́dì òrà cream wọn mi GEC rè náà. but torí pé mọ́mí GEC is associated with Dorcas. ṣe rí ìyá yìí àti bá tèèyàn jẹ́ òun ló rọrùn fún láti ṣe jù. ò ní ìdá ti ṣẹ́ o but bó ṣe máa bẹ́nu ẹ ṣe máa ń jò bí àpẹẹrẹ tó fi ń tata lọ́jà. nǹkan tó easy fún nìyẹn ẹnu bá tiẹ̀ jẹ́. mọ́mí gbé bọ́dì ò máa ra cream lọ́wọ́ mọ́mí GEC. ibo ni mọ̀mọ́ ti máa ń rí backhand information tó máa ń gbà. How can you be buying Arabu? At this point, you are so desperate for Arabu. They are selling you cheap Arabu all over social media. Mommy GEC is Dorcas vendor. She is not associated with Gbébọ́dì. Mi ti ẹ̀rọ pé Mommy Gbébọ́dì gan polówó Mommy GEC rí. The only person that is advertising Mommy GEC is Dorcas now. GEC cosmetic for your cream for your kidney. Àti Mommy GEC fún ara wọn. So where is Mama getting all this stupid information from? Because at this point, it's becoming unbecoming. Mo ṣe ń sọ pé ẹ̀yin náà lẹ lọ gbé wá pé ẹ tún lọ gbé rúmọ̀ mọ̀mọ́ gbé rúmọ̀ ju anything lọ fún àgbàlagbà 65. Jójòjó kíyàn má lè control ẹnu ẹ̀. ẹ̀yin lẹ lọ gbé rúmọ̀ pé mi ìṣòro ní HIV. Lies fún wa ní test results. ẹ̀yin lẹ lọ gbé rúmọ̀ pé àlùjọ ní bàbá baby Dorcas. àlùjọ ò tiẹ̀ lè confirm up to today. even gbọ̀ngbà tẹ́ gbé sórí life gan ó tún sọ fún òun pé ẹjọ́ ẹ má kó bá mi. ẹ̀ ń kọ́rọ̀ sí lẹ́nu ni. ẹ̀yin lẹ tún lọ gbé rúmọ̀ ẹ tún lọ ra àràbù. ṣọ́fà àràbù ṣe yín àràbù ló máa pa yín mọ̀mọ́. àràbù ló máa pa yín. ṣé wọ́n fi àràbù ṣe yín ni? ẹ̀yin lẹ tún lọ ra àràbù pé mọ́mí gbé bọ́dì no cream mọ́mí GEC cream tí ò tí ì rà rí. nígbà tí gbé bọ́dì fúnra rẹ̀ sọ pé lọ́jọ́ òun náà báwo lè ṣe máa sọ Yorùbá yẹn cream Farida àbára mi jẹ́ ó ní evidence rẹ̀ wà. bọ̀ torí pé ẹ̀yin ti gbàbẹ̀ tẹ́lẹ̀ torí pé Farida ti sanwó ogún ẹgbọ́n nǹkan tí Dorcas sọ Dorcas kì í ṣọmọ àlè ọmọ kọ́ ni nǹkan tí mo fi gba tiẹ̀ nìyẹn. bẹ́ẹ̀ bá ṣe gbé wálé ṣe máa collect ó ní Farida it is now obvious that you are paying Asabi kiri to be bullying other vendor. tẹ́ bá rántí pé nǹkan tó fàjà Asabi ọlọ́ṣẹ tó fàjà Farida àti Yekudi ọ̀rọ̀ náà is still circle around this whole thing no? tí wọ́n sọ pé Farida ló lọ rìpọ́ọ̀tù Asabi ọlọ́ṣẹ ṣe wọ́n ní àjẹpé lánàá ọmọkúlé ni tani wọn tí gbogbo tèmi gan ṣì ń debunk up to today pé Farida bá wò Farida ò lè report nísìnyí báyìí tó fi wá jẹ́ pé Mommy GEC that is not even involved in anything. kí ló dé tẹ ẹjọ́ àgorúkọ ẹ̀ tí mọ̀mọ́ bá ti gbowó lọ́wọ́ vendor it's so obvious ó máa ń ṣiṣẹ́ ṣe ni ó máa ń ṣiṣẹ́ bí aago tó ti bàjẹ́ ni a máa ṣiṣẹ́ sẹ́yìn anti-clockwise. tí mọ̀mọ́ bá ti gbowó ẹ̀mí èèyàn lọ́wọ́ vendor àǹtí Farida ẹ máa ní ẹ bèrè tó bẹ́ẹ̀ o. So now it's so obvious that you are paying Momo to bully every other cream vendor. nígbà tó dé pé cream ti yín ó ń ba skin àwọn èèyàn jẹ́ ẹ̀ẹ́dẹ̀fẹ́ káwọn èèyàn tó ní cream gidi kó tà àzáùnà. torí
Momo sọ fún wa nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yìn àti Yèyé Kúdí. Momo sọ pé òun ò ní dá sí i. Ó dẹ̀ tún fún wa ní reason. Ó nítorí pé vendor lásán lòun jẹ́ fún yín. Tẹ bá mọ̀ pé fẹ́ kóun bá yín jàjà yín, ẹ sanwó fún òun. So nísìnyí all of a sudden tí ọ̀rọ̀ yẹn ti kúrò lórí social media tí Momo fẹ́ pick issue pẹ̀lú Yèyé Kúdí, it is now obvious that ẹ̀yin ti sanwó pé kí Momo lọ bully GC. Àrídá tó bá yẹ pé lóòótọ́ kékeré ni Yèyé Kúdí ṣe fún ẹ. In fact tó o bá kó gbá wọlé díẹ̀ ló máa kú. I promise you that. Pé ìyá òṣì Ọlọ́run ló mọ bí tẹ́tí ríra yín he. Keep Mommy GC's name out of your mouth torí ìwọ náà máa forí ẹ̀ fọ́ àgbọ̀n lórí social media. Keep Mommy GC's name out of your mouth. Ẹ kì í ṣe dìṣẹ́, ẹ kì í ṣẹgbẹ́. Quality yàtọ̀ sí quantity àbí kí lẹ máa ń pè. Ìwọ ò mọṣẹ́. Bóyá wọn ò kàn rí rẹ́sípì èèyàn jí ni. Àwọn GC mọṣẹ́. Àwọn yẹn mọ nǹkan tó ń ṣe. Wọ́n ń bà skin èèyàn jẹ́. Ṣé kìí ṣe the same Mommy GC tó ń bẹ Momo àjàrà bùkà inú comment section ìgbà tí gbogbo ojú ogun le? Ṣé ẹ rántí? Mommy GC was in the comment saying mama ẹ má bínú. Ṣé rí olórí burúkú woman ó máa tẹ̀ kiri ni. Ibi tó yẹ kó ti gba iyì ó máa tẹ̀ ń bẹ̀ ni. This is the problem I have with this woman. Gbogbo ibi tó bá ti ń pọ́nlé ó máa tẹ́ bọ̀m̀bẹ́ ni. Ó dàbẹ̀ ni pé wọ́n ní ibi tí Lizzy ti lọ kàn ṣó mọ́ ìyá yín lórí. Wọ́n ní ibẹ̀ nìkan ló wà. Wọ́n ní ibẹ̀ ló wà. Ó dàbẹ̀ ni pé ọjọ́ yẹn lórí ẹ̀ ti gbà bọ́dẹ̀ tó fi ń tẹ́ kiri. Fàrí popo. Ṣèbí 3 million bridge ló fẹ́ kó sí ńgbà yẹn. Atlantic Ocean ló máa lọ kó sí this time. Sọ fún ìyá àjàrà bùkà tẹjọ́ ń kóra yín kiri. Ẹ try Àṣàbí ọlọ́ṣẹ́ kò wọlé. Orí Mommy GC lẹ wá fẹ́ fàbọ̀ sí. Mommy GC ò lè jà. Òun lábúrò tó gbójúlé. Ẹ máa ní ẹ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. So nǹkan tó ń sọ òótọ́ ni. Àti ẹ̀mọ̀ para wa ni tó ti ń rùn. Pẹ́ẹ́tẹ̀ tó máa ṣe dọ́dọ̀ wa. Ẹnu yín ti kan o. Ẹnu yín ti kan o. Farida wà béèrè pé ta ló rán yín ṣẹ́ ni o. It's so obvious pé ẹ ti fún Momo lówó. Ẹ ti tún fún lówó láti lọ máa bá yéèyàn jẹ́. Á jẹ́ pé ẹ̀yin tó ń sọ pé wọ́n ń jealous yín, ẹ̀yin gangan lẹ̀ ń jealous àwọn èèyàn lórí social media. Ó yá báwo ló ṣe jẹ́? Ta ló pe NAFDAC sí Àṣàbí ọlọ́ṣẹ́? Ta ló pe NAFDAC sí Àṣàbí? For your information, Mommy GC cream is NAFDAC registered. Bẹ́ẹ̀ni. NAFDAC kò lè disturb yín, kò sí pé anything jẹra skin. Is NAFDAC registered. Kò sí pé wọ́n wá ń kóyàn lé ní wọ́n kóyàn lọ́la. Everything has its NAFDAC registration number. So be rest assured. Farida, ìwọ ni náà bá lọ́dọ̀ Àṣàbí ọlọ́ṣẹ́. Ìwọ náà má tún bá lọ́dọ̀ Mommy GC. Tá bá ń fi gbogbo ẹ̀, tá bá ń to gbogbo ẹ̀ kékèké. Ìwọ náà wọ́n ní mo sọ pé Atlantic Ocean ní lè gbà ẹ́ lọ́wọ́ wa. Sọ fún olórí burúkú tó rán jáde tó jẹ́ pé àti máa bàtà yéèyàn jẹ́ ló mọ̀. Keep Mommy GC's name torí kò bá yín sínú ọ̀ṣìnà ní gàǹsìn. Kò bá yín ṣe dandan ni kó o ta cream ni. Àwọn tó o ta fún kọ́ ló ń sunkún lórí social media pé o bà gbogbo skin wọn jẹ́, àwọn ló ń ṣe chemotherapy ni. Tó bá dẹ̀ mọ̀ pé o mọṣẹ́ ṣe, o dẹ̀ gbé ilẹ̀ fáwọn tó mọṣẹ́ ṣe. Must you bully and silence every other cream vendor torí bó fẹ́ ta na by force? Like by force for you to sell cancer give people. Tó bá ti yí ó ti yí nìyẹn o. Tó bá ti yí ó ti yí nìyẹn. Tó bá ti yí ó ti yí nìyẹn o. Sọ fún yẹ ẹ̀. Kìlọ̀ fún ibi tó ti máa gbọ́. Ó ti fẹ́ máa ṣiṣẹ́ ṣe o.
iṣẹ́ tẹ ẹran kọ́ ló ń jẹ́ o, iṣẹ́ tó máa bà tiẹ̀ jẹ́ ló fẹ́ wá jẹ́ o. Bẹ́ẹ̀ ni, torí we will not, mò ń sọ kíní kan fún ẹ, kì í ṣe time ẹ̀. Anybody tó bá kọjá time ẹ̀ ó máa fara gbẹgbà ni. Anybody ayé èèyàn tó bá máa bàjẹ́ ní time ẹ̀, we will let it finish. A máa kọ́kọ́ bàjẹ́ náà ká tó wá sọ pé okay, the fight is over, ó yá ta la fẹ́ tún tiẹ̀ ṣe. Farida, ṣó ara ẹ gidi. Owó tẹ bá jọ san fúnra yín jẹ́ kó mọ̀ wípé Farida fífi Farida báwo ló ṣe máa ń kọrin kì í jẹ́ kó jọ mọ́ mẹ́. But if you think you are going to try again, what you try with Asabi Olose with Mommy GC. Sori pé kékeré ni yìí kú jíjọ ká tètè sọ tán. Only she will take it upon herself to bring Yekudi's chat and reanalyze it. Ó lóun máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi máa wá take it upon myself. Gbogbo àwọn èèyàn tára wọn ti bàjẹ́ tó ti review. Èmi máa bá ẹ kó wá. Sọ fún ìyá ẹ̀wùfù ẹ. Ìyá ọ̀ràn, ìyá àjàrà bùká. Tó máa sanwó fún pé kó máa bully all the cream vendor. Torí pé ó fẹ́ tajà. Ọjà ikú tó ń ta ọjà òkùnkùn. Tó jẹ́ pé kò sí speaker gan tó lè bẹ̀rí ẹ jẹ́. Ó rí bí wọ́n ṣe ṣì ní ìgbà tó ń lo cream ẹ̀ ṣó lò mọ́. Ṣèbóun náà bóra. Ó rí bó ṣe ṣì ní. Ṣó lò mọ́. Ẹ ṣọ́ra yín lórí social media yìí. Torí tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn, ẹ máa sọ pé èèyàn kan ló burú, èèyàn kan ti burú jù, èṣù lèèyàn kan, kinní kan ṣe kinní kan. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín sìn, ẹ ní lè handle ẹ̀, ẹ máa wá bíríìjì káàkiri. Ṣó fi ṣe yín ni? Gbogbo àwọn vendor tó wà lọ́dọ̀ yín náà, wọ́n tẹ̀sán wọ́n ní gbogbo vendor tó bá wà lọ́dọ̀ yín náà ló máa drag out. Dorcas tó sọ pé ó lóun máa drag gbogbo wọn out. Because it's now obvious that you are paying this woman to bring other vendors down because you want to shine. Ẹ ṣe ti yín lọ́tọ̀lọ́tọ̀. Tàṣàbí ọlọ́ṣẹ́ la ṣe ń sọ pé ta ló pe NAFDAC nísìnyẹn tó ti ń sọ pé kírìmù Mommy GC ló bá ti gbé bọ́dí ò lo kírìmù Mommy GC rí o. Kírìmù Farida lóró. Ó ti di 2 people, 2 speakers lórí social media, 2 or 3. There was another speaker that talked about it sometimes ago. Mo ti gbàgbé. Abẹ́ refresh ẹ̀. Wọ́n ló bèrè tó bẹ́ẹ̀. There was another speaker then. I can't remember. That said I want to lo cream ó bara wọn jẹ́. Speaker nìyẹn. Ẹ wá mọ adúrú customers tó ti máa lò tán ní platform láti sọ̀rọ̀. Tí bá ti bà nǹkan jẹ́, ẹ ti mìyàn tẹ́ máa lọ pè tẹ́ máa lọ fún lówó pé ẹ wá whitewash wa. Wo ṣé ò fẹ́ fi ṣọ́ọ̀bù yẹn pàtàn ṣá? Rọra sọ fún ìyá yín. Mommy GC ò bá wa ṣe anything lórí social media. Even for nothing, she's still apologizing, begging. Bí mo ṣe ń rí comment Mommy GC, mo ṣe ń rí ti gbé bọ́dì o ní gbogbo ìgbà yẹn. Begging and apologizing. Bóyá ò ṣe. Kò sí èèyàn tó jọ ọ́ lójú. Ó jọra ẹ̀ lójú. À kò dẹ̀ ní nǹkan kan. Kò jẹ́ nǹkan kan nú ayé. Tó bá jẹ́ nǹkan kan ó yẹ kó ti lè lọ Nàìjíríà náà. Kọ́ dẹ̀ máa arrest ẹ̀. Ó yẹ kó lè lọ náà. Kò ní nǹkan kan, kò mọ anybody. Ẹ má jẹ́ ó máa bóbó yín. Tó bá mọ èèyàn, ó yẹ kó lè wọ Nàìjíríà. Governors are calling me. Ó yẹ kí governor lè gbé ẹ wọ Nàìjíríà kó má ṣẹ̀wọ̀n náà. Presidents are calling me. The kings are calling me. Nobody knows you. Nobody. Ta ló mọ̀ ẹ́? Who knows you? Wàdé wàá jókòó sí kínní. Wàá máa bá yá àwọn èèyàn tó wà Nàìjíríà jẹ. Wàá máa gbowó. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Ẹ̀dẹ̀ ń gba 30 million owó advert. Ẹ̀dẹ̀ tún máa bá yá àwọn èèyàn jẹ náà ni. Tó bá ti sanwó okú fún yín báyìí, ẹ máa bá yé wọn jẹ́. Eléyìí tó bá ti sanwó, ẹ máa lọ bá yé èèyàn míì jẹ. Torí pé kí ni ẹ fẹ́ wo níbi tó dé yìí. Tí wèrè bá
ẹ wò ó, tẹ bá fa wèrèwèrè àfagbó ni pẹ̀lú anybody tó bá kọjá níbi ceasefire ẹ̀ ó máa fara gbẹgbà o. Farida mo ṣe láìkẹ́ tó máa ṣẹjọ́ àgẹ́ àwa tún máa bẹ́ẹ̀ mú wọnú wedding ni gbogbo ọ̀rọ̀ skọ̀rọ̀ tó wá sọ online gbogbo bí skọ̀rọ̀ ṣe pè wọlé bó ṣe bojú ẹ̀ jẹ́ bó ṣe báyé ẹ̀ jẹ́ tògùntògùn tó ń ṣe gbogbo babaláwo tó fẹ́ gbogbo ẹ̀ la máa gbé wá. Gbogbo ṣe ń rùn bí òkú. Even go look at yourself gan as a cream vendor wo bó ṣe wà tacky cream ẹ̀ ṣiṣẹ́ lórí bẹ́yìn gbogbo skin yẹn ó wà tacky dirty and everything ìwọ tó ń ta cream. Nǹkan tí ìyá fẹ́ sọ kò gbẹ́nu ìyá wo mọ́mí jíìsì ọmọ mọ́ látòkèdè lẹ́nu wo Farida bó ṣe rí ṣùkùṣùkù báyìí ni sport ti bá gbogbo ara ẹ̀ jẹ́ bí acne dẹ̀ ní Ọlọ́run ló mọ̀. It doesn't even tell on you. It shows that the cream is not working because atare ló yẹ ká ti rí pé ó ń ṣiṣẹ́. Orí bí Yèkúdí ṣe ń fi ṣan ni ọwọ́ lásán nọ́kù ló ba ọwọ́ Yèkúdí jẹ́ yẹn nọ́kù lásán. Ẹ wá ń gbé ìyá òṣì kan jáde pé kó máa ṣe kí ni ìyá fẹ́ ṣe. Ṣé o rò pé àmọ́ tá bá ti ń quiet fún ẹ ṣé o rò pé àmọ́ gbogbo kíní òun tẹ́lẹ̀ ni. Náà it's so obvious pé ìwọ ló ń tẹ NAFDAC sáwọn èèyàn ìwọ ló dẹ̀ ń ṣe kí ni ilẹ̀ dẹ̀ ń bá yé àwọn èèyàn jẹ́ torí pé fẹ́ tọ́jà òkùnkùn yín. Jẹ́ ṣọ́rẹ́ ó jẹ́ ṣọ́rẹ́ èèyàn tó bá mọ̀ ẹ́ sí tó mọ̀ ìyá yín kó jẹ́ kìlọ̀ fún mọ̀mọ́ yín. Any libeling of mọ̀mí GEC lórí social torí àràbù ló máa tún lọ rà fún mọ̀mí GEC síyàn ìyá yẹn ó gùdù pẹ̀lú àràbù á lọ rà àràbù fún mọ̀mí GEC. Any libeling of mọ̀mí GEC any gbogbo yín la máa kó jáde dà máa báyẹ̀ mo ní màá tún wo I will take it upon myself to go back tó bá yẹ pé àwọn gbé bọ̀dà skọ̀rọ̀ wà ní gbogbo nǹkan tó ọ̀ràn ti sọ wọ́n máa sọ ṣẹjọ ẹjọ́ ń fra ni ẹ̀yin náà máa bá nídìí aṣàbí ọlọ́ṣẹ ẹ̀yin náà tún bá nídìí mọ̀mí GEC kí ló dé àti vendor àti vendi ṣé ẹ̀yin nìkan ojú ẹ̀rùn ó tẹ́yẹ fò láì fara kanra tí product yín bá dá yín lójú do you have to bring anybody down because you want to sell ṣe ṣe èrè papọ̀ ni. àtọ̀yẹ́ pé scam lẹ́yìn méjèèjì ṣebí bẹ́ẹ̀ ibi táwa náà ni tí mọ̀mọ́ ti ń tewé immigration fún yán ó lè gbé ó lè gbà lẹ́yìn méjèèjì náà ìyẹn ta cream tó ń fún yàn cancer tó ń ṣe chemotherapy ọwọ́ ìwọ náà tewé immigration ó lè kọ́ lẹ́yìn méjèèjì ni ẹ ṣọ́ra yín o torí wọn ò rí yín sí yín tá a bá bẹ̀rẹ̀ sí ni máa sọ pé wọ́n ti burú jù àwọn ọmọ yẹn ti burú jù ẹ ṣọ́ra yín jẹ́ kọ́ lọ́run ṣọ́ yín o kó ní kálukú fúnra ẹ̀ lọ́pọlọ o ẹ̀yin tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tẹ kọ́kọ́ lọ gbé vendor tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú anything o ọmọdé sáré ra àràbù ṣé gbé bọ́dì ò mọ cream tó ń lò ní ṣèbó sọ ó ní Farida cream ẹ mo lò tí nǹkan báyìí ti ṣe mí. Momo will not confirm anything she will just jump on social media and just use her mouth láti fi war off. Ọjọ́ wo ni GEC dé ṣé gbé bọ́dì lo cream GEC rí ni tọ́nà pé cream GEC ni just because you want to bring GEC down for Farida you too you are going down gbàgbé ó ti yí nìyẹn ẹnu tá a fi tú tí ẹ ṣe náà la máa fi bá tiẹ̀ jẹ́ pápápá ni kì í ṣe kò sí nǹkan kan kò sí ṣe rí ibi tó dé yìí kò sí nǹkan kan torí ìyá òṣì tó ń sanwó fún kò lè wá máa bá yá àwọn ọmọ jẹ́ àwọn èèyàn jẹ́ lórí social media kó wá sọ pé ká fi wọ́lẹ̀ azáònà ìwọ gan wàá jẹ gbà wàá jẹ ń bẹ́ẹ̀ ni ó jẹ́ pé ìyá yín kẹjọ fúnra yín lọ́pọlọ torí ọ̀rọ̀ yìí ti kú ó ti die down kò tẹ̀sẹ̀ níbọ̀dì tó ń sọ ìyá òfò yìí ló tún bẹ̀rẹ̀ ìwọ́dẹ̀ ló máa oníyẹ̀ ló máa jẹ́ ilé ìtọ́jú mẹ́ ìwọ má wọ̀rí.